Robi, Robi, ki mo so fun. Ya ba sto bo ni ka ba lo ara isi lo ya yi. Ya sa to ba nse. Ya sa. Ya sa ke se bayi le loni ni. Won wa ra shi boy ni ile awon asake. O ma asake e de tun pe ke Saheed kan, kan, kan. O si gba yin o. O wa du o ti mo tun wa se ya ju si pe o lo. O lo gba shi boy lowo ma asake yen. O tun wa du o ti won fa shi boy yen tan. Ke je tun la ba se je se ko ba le o ba je shi boy ni. Tell you, what I tell you? Oh, you tell me.